wọ́n bẹ́ẹ̀ ṣe bí kí a ṣèjọba kí ká fi ara de aráàlú ni kì í ṣe pé ká fi àwọn aráàlú sínú ìnira. kódà ọ̀nàrẹ́bù Fátókí bó ló ṣe rí lọ́dọ̀ tí. olóòtú ṣe rí. ọ̀nàrẹ́bù Fátókí ẹ bá ń súnmọ́ kínní ìdí ẹ̀ ká lè gbọ́ra wa dáadáa. bí mo ṣe sọ́lẹ̀ kan náà mo ní àti Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú ọmọ ìyá kan ṣoṣo ni wọ́n ṣùgbọ́n kálukú ló ń jorúkọ rẹ̀ ìdí nìyẹn tá a fi sọ pé òfin ibi tí ò bá sì ti sófin ẹ̀sìn ò sí ń bẹ̀ kò sí atótónu tí èkejì mi fẹ́ máa sọ tó fẹ́ ya nǹkan tí ó wà ní òfin sílẹ̀ ní ìjọba àpapọ̀ wọ́n nílé ìgbìmọ̀ asòfin tiwọn bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ ní tiẹ̀ bẹ́ẹ̀ bá dé ẹsẹ̀ kúkú ní local government àwọn náà lásòfin gbogbo àwọn tá a pè ní kánsẹ́lọ̀ asòfin ni wọ́n àyà lọ́tọ̀ọ̀tọ̀ ni ohun tí òfin yà sọ́tọ̀ nìyẹn nítòótọ́ òun ni pé àti Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú wọ́n jọjọ́ ọmọ ìyá kan wọ́n dẹ̀ gbọ́dọ̀ jọ máa ṣe papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá ni ìyẹn la fi lè yọ federal kúrò lára state tá a lè yọ state kúrò ní ara local nítorí pé gbogbo a gbọ́dọ̀ máa wá ìgbélárugẹ agbègbè wa a gbọ́dọ̀ máa wá àlàáfíà àti ìlọsíwájú nínú ìlú wa ni ọpẹ́ mi pàtàkì lọ sọ́dọ̀ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá mi gómìnà àná tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tí wọ́n jẹ́ mínísítà lẹ́nu Alhaji Adégbóyèga Oyètọ́lá àwọn ni wọ́n ràn wá lọ́wọ́ dáadáa láti lè jẹ́ kí nǹkan wọ̀nyí kó fẹsẹ̀ múlẹ̀ kó dẹ̀ ṣe pé bóyá ìpínlẹ̀ Ọ̀ṣun làkọ́kọ́ tó ti ń jẹ́ pé ọ̀tọ̀lẹ́gbẹ́ tó ń ṣèjọba nípínlẹ̀ ọ̀tọ̀lẹ́gbẹ́ tó ń ṣèjọba níjọba ìbílẹ̀ ó ti wà bẹ́ẹ̀ rí ó dẹ̀ tún wà lẹ́ni àwọn náà ti sọ́lẹ̀ kan à ń sọ̀rọ̀ Rivers State nígbà tán dìbò wọn tán dì lọ yí báyìí àwọn tó wọlé mẹ́ àwọn tó pọ̀ jù mẹ́ ó làwọn ọmọ ẹgbẹ́ APC PDP dẹ̀ ní Fubara iye òdì lọ síwájú ìlú lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun yìí láyé ìgbà bàbá Àkàndé Bólúwa dúró tèmi ti wá bàbá mi kan kọ́lọ̀ fọ̀run kẹ́wọn bàbá Àlàbí nílùú Ẹ̀rípa àwọn wọn ń salága lé wa lórí ìjọba dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà la rí káàkiri kódà láyé ológun láyé SDP NLC aláwọn ibi tí NLC ti ń ṣèjọba níbi tí PDP ti ń ṣèjọba ìyẹn kò mú fàǹfà dání dúró láàyè tiẹ̀ kémi náà dúró láàyè tèmi ká fi ìfẹ́ hàn sí àwọn aráàlú tó ní ká ṣèjọba lé lórí kò ń ṣe pé kí n wá dúró pé èmi sáà ní Táyé mo jù ọ̀dọ̀ wú lọ mo wá fẹ́ kó jẹ́ pé ẹ̀tọ́ tó bá rogún sọ́dọ̀ tiẹ̀ ọ̀dọ̀ mi ló gbọ́dọ̀ máa gbà wọlé òfin ti là á lọ́tọ̀ọ̀tọ̀ kí kálukú kó kọ́ ẹ̀kọ́ tiẹ̀ dání kò tún ṣe pé kí Táyé máa ranjú mọ́ nǹkan tó jẹ́ tìdòwú ọ̀dọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn ìyẹn ló lè fa kí ìlọsíwájú kó wà lórílẹ̀‐èdè wa. ẹni tẹ́ fẹ́ fi kún. nǹkan tí mi kàn fẹ́ fi kún àwọn náà ti sọ lẹ́ẹ̀kan